ẹlẹ́lẹ́ ajérò ọmọ ògbójúkọ̀rọ̀ jàjálẹ̀ gbọ̀wárangọ́ àga gbogbo ọmọ kóòsù òjíire bí happy weekend happy new month a kú oṣù tuntun lágbára ọlọ́run èmi wa tó bẹ̀rẹ̀ yóò parí ẹ̀ ànímọ̀ṣe ànímọ̀ya ànímọ̀bànújẹ́ àlàáfíà ara tá a fi wọnú oṣù tuntun ńlá fi kólẹ̀ rẹ̀ láyọ̀ àtàlàáfíà mi ò ní wáyé tì mi ò ní gbọ́kú yẹn ní gbọ́kú mi ẹ̀ ní wá mi tì láṣẹ Èdùmàrè pápápá náà láṣẹ bí wọ́n ti ṣe nílẹ̀ pápá ọ̀rọ̀ lórí Aláàfin ṣe ní pé mo tún dé irọ́ kó lè bá a dáa náà ni ọ̀rọ̀ lórí Aláàfin àti Professor Ọmọbẹ́wàjí da Silva ó ní mo fẹ́ sọ níbi tí Professor ti sọ wípé ìgbéraga ìjọra ẹni lójú ló lè jẹ́ k'Aláàfin ó dá wọn dúró síbi ètò fódìdí wákàtí 3 t'Aláàfin ò tún lè tọrọ àforíjì lọ́wọ́ àwọn so Aláàfin náà mọ́wọ́ ti gbọ̀ndò bàbá náà yìnbọn ọ̀rọ̀ padà ń pé ààbùní ń jáàbùní àfinihàn yàn ń jáfinihàn yàn èwo ni ọkútọ ará àbjàyè tí ń lọ lójúde Ògúnmọ́lá pé wíwo ni òtówó ni àbí wòyàn ni òtówó yàn béwu yàn náà bá tiẹ̀ ní yó ni gàkí arẹyẹ kọ́ báyàn lẹ́rù òun gẹ́gẹ́ bí Aláàfin tó ń lo wọ́n mọ tẹ́lẹ̀ níbi àṣeyẹni àbí wọ́n mọ̀ wípé pò ọlá ipò ńlá ni k'Aláàfin ó tó múra káwọn abẹ́sìnkáwọ́ àwọn tí ó tẹ̀lé Aláàfin àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ kí wọ́n tó ṣe tán ṣé wọ́n mọ̀ pé a máa gbà á kù ni mẹkáníkì kankan mọ́ sọ̀rọ̀ sí orí ìtẹ́ Aláàfin o àwọn náà sọ̀kù ọ̀rọ̀ padà sí kò fẹ́ sọ bóò ní ṣùṣe kú bóò lọ̀bẹ ṣe bẹ́ kí ni tó ṣẹlẹ̀ ń bọ́ wọ́n ti pàdé kí ni ìpàdé ọlọ́jà pẹ̀lú Asínwín ọ̀sásínwín náà méjèèjì o Professor ta ní ọ̀wọ̀ àtàpọ́nlé fún ni Professor Ọmọbẹ́wàjí da Silva because àwọn tá a lè sọ pé àwa ó fi wà jọ lọ́jọ́ iwájú nù àwọn ti léwájú ná kọ́lọ̀ wọn dà wọ́n lágbà dáadáa sí i wọ́n ti dàgbà kọ́lọ̀ mọ́jẹ́ wọn dàgbà àyà àwọn bàbá yìí tọ́ sí àpọ́nlé àti ìkàkún àtàyẹ́sí tó yẹ having said that bójú bá ń ṣe pé ẹjá yọ ká fi hàn ojú tá ń jẹ̀bi s'Aláàfin ni tá ń jẹ̀bi ṣé Professor ni kí ni ń tọ́fà sábàbí wọ́n ní nílé ẹ̀kọ́ gíga Emmanuel Aláyàndé tó wà lọ́yọ̀ọ́ wọ́n fẹ́ fi ètò ìkẹ́kọ̀ọ́ kan sínú ètò wọn tí wọ́n táàgì ẹ̀ lórúkọ Aláàfin progress nìyẹn ìgbéga ńlá ni so Professor da Silva àwọn òṣìṣẹ́ l'Aláyàndé mo nígbàgbọ́ pé wọ́n invite wọn wá ni so wọ́n láago 9 ńlọ́yẹ kétò ti bẹ̀rẹ̀ ẹ̀tọ́ sì ni k'Aláàfin ó wà lórí ìjókòó ń gbọ́ jẹ́ pé ilé aláriwo la ti pa àìfárí lẹ́yìn olórí ẹni tá a bá torí ẹ̀ padìẹ ibi tó dáa jù lọ yẹ kó jẹ gbogbo ètò tí wọ́n bá ṣe ojú Aláàfin ló ti yẹ kó wáyé ṣùgbọ́n Aláàfin ò rò tiẹ̀ bẹ́ẹ̀ àwọn protocol wọ́n mọ̀ wó pé s'Aláàfin ò ní lọ jókòó kalẹ̀ àwọn ètò kan sì ń bẹ tó jẹ́ wípé àkókò ló tẹ̀lé bẹ́ẹ̀ bá ti tẹ̀lé àkókò yóò pa nǹkan mẹ́ẹ̀ lára àwọn tó wá sọ́yọ́ látọ̀nà jíjìn lọ́pọ̀lọpọ̀ wọn ti wá ẹ̀wá já fi ojú inú wò àwọn tí yóò wà níbi ètò ọlọ́jọ́ náà èèyàn ńláńlá ni gbogbo wọn máa jẹ́ ìkan láàrin ìlú ni wọ́n máa jẹ́ àgbà ọ̀jẹ̀mẹ̀wé ni yóò pọ̀ láàrin wọn torí pé níbi tọ́dẹ bá ti ń ṣe nǹkan àwọn ọdẹ náà lè máa expect ń bẹ̀ pé máa rí lágbo àwọn celebrity lè máa bá pàdé ń bẹ̀ so lágbo àwọn ọmọ onímọ́tò
kò sẹ́ni tẹ́ bá ń bẹ̀jà àwọn agbèrò lọ. So eléyìí ló jẹ́ kí ó mú ìbínú lọ́wọ́ àtàwọn eléyìí ó jókòó tí wọ́n dẹ̀ rí pé ọ̀pọ̀lọpọ̀ ètò ńlá wọn ń dá dúró. Orí kan sì máa dá gbogbo orí dúró. Lóòótọ́ èèyàn ńlá la láàfin, ipò ńlá ló dì mú, ṣùgbọ́n ìfẹ́ ní púpọ̀ sí lẹ́nu wá o. Kò sẹ́ni tí ò bí sí, kò sẹ́ni tí ò kàǹkà tí ò tóbi láàyè ara rẹ̀ láyé ìsìn tá a wà yìí o. Ayé ti kúrò láyé ọba, ayé ti dáyé ìjọba, ayé ti kúrò láyé àṣẹ, ayé ti dáyé ètò. Bẹ́ẹ̀ yẹ bá sì ṣe fò láti sọ̀kú ẹ̀, torí bọ́ ọmọ bá ṣe rìn láṣẹ ìsànà ẹ̀. So pápápá kì í mọ́ dáin lágara, ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe ń wọlé òun, ilé ayọ̀ lẹ wọ̀, ọkọ̀ ayọ̀ lẹ bá dé. Ẹ máa bá ń fọwọ́ kan pín prógráàmù yẹn kọ́dọ̀dọ̀ bàbá wa Aláàfin, kọ́dọ̀dọ̀ Kòfẹ́sọ̀ Ọmọbẹ́wàjí, torí báwọn méjèèjì láàyọ̀ tí wọ́n fún. Yes, ńgbà tẹ bá expect irú Aláàfin láago 9 àárọ̀ àsáò náà ṣe mọ̀gbà tí kábíyèsí sùn, ṣe fẹ́ kí kábíyèsí ọmọ kanjú múra, bó lẹ ṣe máa fi program sáago 9 àsáò náà irrespective tó wù kéèyàn fẹ́ ṣe ńgbà tí ìṣèdánwò. Ẹjá bára wa ṣe léè tí jòdòdó ọ̀rọ̀ ká tó gbọ́rọ̀ lẹ́nu àwọn méjèèjì. Báwo, how on earth ilẹ̀ máa fi program sí aago 9 àárọ̀ tẹ́ẹ̀dẹ̀ máa expect kí everybody ó dé láago 9 àárọ̀? It's not done. Ìbá jẹ́ academic program jù bẹ́ẹ̀ lọ, it's not done. Program tẹ́lẹ̀ fi sáago 9 àárọ̀ ni program tẹ́ẹ̀ expect àwọn akẹ́kọ̀ọ́ nìkan. I mean, you are expecting students. Wọ́n mọ̀ pé báwọn bá ti miss ẹ̀ ayé àwọn lè tanu. Ṣùgbọ́n Aláàfin ò ní nǹkan kan tó máa miss. Ẹ bá ṣe lẹ́yìn Aláàfin, ẹ sáṣe bó ṣe yẹ kẹ́ ẹ ṣe ni. So and professor, ẹ má jẹ́ kí n tí sọ̀rọ̀, ẹ jẹ́ kí n jẹ́ kẹ́ gbọ́rọ̀ lẹ́nu àwọn méjèèjì. Ṣùgbọ́n àwọn èèyàn mi ò tí ì wọlé dáadáa. Ẹ má bínú, ẹ bá ń pín program yẹn. Ẹ jẹ́ káwọn èèyàn wọlé. Ara ò lè dá àrà dá nílò ara wa. So láàrin ìṣẹ́jú kan péré náà ni ẹ bá ń pín. Ẹ foríjì mi ẹ̀yin ìyá àti bàbá mi, ẹ má pé mo dá yín lágara o. Gbé bá ń pín. Kọ́rọ̀ wọn mọ́dà di àkọrin ìlélégbè tí ijó àsán kan èlò. Ẹ bá mi pín, ẹ bá mi pín o. Ẹ bá mi pín o, ẹ bá mi share rẹ̀. Ẹ bá mi pín o, ẹ bá mi share rẹ̀ o. Ẹ bá mi pín, ẹ bá mi share rẹ̀ o. Pápápá náà ni o. Kẹ́ni ń dún, sáré wo ń bẹ ń wọ bí ni. Good evening, sir. Good evening, ma. Ó kà àwọn èèyàn díẹ̀ kí wọ́n wọlé ẹjọ́. Pápápá. Pápápá. Ìṣẹ́jú kan péré. Ẹ bá fi share ẹ̀.
So ẹ bá mi ṣe àyè láàrin ìṣẹ́jú kan. All right. Kí n má dá yín lágara. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe bá mi ṣe àyẹ̀yẹ̀. God bless you. God bless you sir. God bless you ma. God bless you friends. All right. Ẹ mọ̀ wípé báyà mo tún fẹ́ bú Alafin bàbá ńlá arọ́. Ẹ má bínú o. All right. Ẹ já kọ́ gbọ́rọ̀ lẹ́nu Kòfẹ́sọ̀ ká tó gbọ́ èsì látọ̀dọ̀ Aláàfin. Kòfẹ́sọ̀ yẹn ni wọ́n pè ní University Dawn Blast Aláàfin over 3 hours delay, lack of apology at event. Nígbà tí Aláàfin dé, Aláàfin ò lè ṣe ẹ má bínú. Ṣé ẹ gbàgbé? Àìlèṣe má bínú ó ti bà ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́. Bẹ́ẹ̀ ni ọba ńlá l'Aláàfin, ipò pàtàkì ni wọ́n dì mú, ṣùgbọ́n still ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé bàbá a máa ṣe sorry fọ́mọ, ìyá a máa ṣe sorry fọ́mọ. Gone were those days tí bàbá dúró ní dúró pé mo ti sọ ohun tí mo fẹ́ sọ náà nu. No, a ti wà láyé consideration pé ìfà àgbàlá kò sí níta àfàgbà ṣe àfihàn ọmọdé jẹ náà ni o, ṣùgbọ́n ọyá má bínú. Ìyá máa apologize fọ́mọ. So kò sí ní tó bá dé b'Aláàfin ṣe débẹ̀, b'Aláàfin ọba lè sọ lára àwọn tó tẹ̀lé wọn lè gba máìkì kó sọ pé tó ẹ̀yin ìyẹn wẹ má bínú o, ẹ̀yin náà lẹ́ni ká dúró dàwọn ọba kọ̀ọ̀kan kájọ kọ́wọ́ rìn bọ̀, tàbí kábíyèsí ọ̀fẹ́ dárìn níwọ̀nba àgbà tó jẹ́ páwọn ọba kan ń bọ̀ àwa fẹjọ́ mọ́ kọ́wọ́ rìn bọ̀ lọ́jà pẹ́. Kábíyèsí lè sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n nínú àtẹ̀jáde tí kábíyèsí fi ta, wọ́n jẹ́ ó yé wa wípé aago 12 sáago 1 ni ẹni tó pe àwọn tó mọ̀ nípa pálásì àti nípa program tó ń ṣe tó sọ fún àwọn. Ṣùgbọ́n nínú program táwọn professor rí, aago 9 ní bẹ́ẹ̀nbẹ́. Ẹni tó bá kábíyèsí lè sọ̀rọ̀ lè lo initiative ẹ̀, ó lè lo discretion ẹ̀ wípé sáà sọ pé kábíyèsí ọmọ jíbọ̀ ń bí ni àbí nǹkan kan, ohun ọmọ bẹ́ẹ̀ tó ṣe tètè bẹ̀rẹ̀ sí lọ́jọ́ sọ fún kábíyèsí pé at least by 12 or 1 ètò ti gbéra sọ, bá a ṣe máa ń sọ nìyẹn. Bó bá ti jáwọn èèyàn ńlá ń bọ̀ níbì kan, wọ́n kọ́kọ́ máa fi èèyàn tẹ́lẹ̀ síbi tán ti fẹ́ ṣe nǹkan, wọ́n á béèrè lọ́wọ́ wọn bóò ní sáwọn èèyàn ti dé. Wọ́n ti ń dé díẹ̀díẹ̀, bọ̀ tí nǹkan tí mò ń wò yìí ká sọ pé títí 1 ṣá ó yẹ kí program ó bẹ̀rẹ̀, tàbí ká sọ pé títí 2 ṣá ó yẹ káwọn èèyàn ó ti dé dáadáa. Ó ra ipá pàpà torí àkókò wa kò bẹ́ẹ̀ nìyẹn kan sọ̀rọ̀ ẹ́. So University Dawn blast Aláàfin over 3 hours delay, lack of apology at event. The Alafin of Ọ̀yọ́, Ọba Akeem Abimbola Owoade, has come under criticism from a professor of English at the University of Ibadan, Professor Ademola Omobewaji Da Silva, over his alleged 3 hours delay to a program and failure to apologize after arriving. Da Silva, who teaches drama, poetry, African literature and oral literature, folklore studies at the University of Ibadan, described the monarch's conduct as disrespectful
and inconsistent with the values of the referred Yoruba Royal Institution. Àwọn professor, àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn ọ̀mọ̀wé, àwọn ọ̀ranyàn kankan ṣẹ́, wọ́n dì pẹ̀lú time. Time is money to them. They always want to spend it wisely. Wọ́n dẹ̀ nígbàgbọ́ pé he who keep his time keep his life. Torí pé gbogbo nǹkan ló wà lórí òdiwọ̀n sí fún wọn. Wọ́n bá wà lájọ iye ìṣẹ́jú tán fẹ́ lò ń bẹ̀ ti wà determined. Likewise me, n bá lọ bì kan iye ìṣẹ́jú tí mo fẹ́ lò ń bẹ̀ mo ti mọ̀ ọ́n. N sì ní kọjá ìṣẹ́jú tí ń fi dìde. Mo ń lọ tèmi nù. So, the Don made the remarks in an article titled, and I quote, of Mythography and Mythognosis, a complementary perspective on Yoruba mythology and the relevance, today published on the Toyin Falola Network. According to that saver, the article partly celebrated the inauguration of the Alafin Institute of Yoruba Studies. Alafin Institute of Yoruba Studies. To the best of my understanding, mo bá ní k'Aláàfin ó wá láago méje kò sí ní tó bá dé ńbẹ̀ bá Aláàfin bá ti tèdè bẹ́ẹ̀. Ẹ gbádùn mi. Fún irú àkàsí, àpọ́nlé, àmúyẹ, remarkable thing, historical event. Tọ́n bá ní k'Aláàfin ó jí wá, kò sí ní tó ní k'Aláàfin ó má débẹ̀ ní time tán sọ yẹn. Aláàfin ó wá débẹ̀ ní 9 o'clock. 10 o'clock kò tí ì báàdì jù. K'Aláàfin ó débẹ̀. All right. Okay. Celebrated the inauguration of the Alafin Institute of Yoruba Studies at the Emmanuel Alayande University of Education, Oyo, held on July 14, 2026. Kí ló adé tọ́jọ́ ẹ̀sìn ni wọ́n ẹ̀sẹ̀ ń bára wọn jà lé lórí. He said, and I quote, "Before I go on, Professor ní sọ̀rọ̀. However, let me mention, in passing, but for the maturity and discipline demonstrated by both the organizers and the very cultured invited guests, and extreme patience taken for granted by some leaders and cultural icons, the well-organized inauguration event of a foremost Yoruba Cultural Institute could have been thoroughly messed up, courtesy of the unusual, and I quote, Nigerian thing, widely referred to as African time." Da Silva said, the event was scheduled to begin at 9 a.m. with dignitaries, including retired Bishop Prince Ladigbolu, already seated. Prince Ladigbolu, àgbàlagbà ni bàbá o, wọ́n ti wà already seated before or by 9 a.m. Kò sí ní tó ní k'Aláàfin náà má ti débẹ̀ by that time. So èèyàn lè pa protocol rẹ̀ láwọn àkókò kan tí protocol bá dáyàn dúró, because nínú Ọ̀yọ́ ńbẹ náà ni wọ́n ti ń ṣe event ọ̀hún. Ká ní Ìbàdàn wọ́n ti ń ṣe nìsín, ká l'Ògbómọ̀ṣọ́ wọ́n ti ń ṣe, á sọ pé ṣé wọn ò rí distance ni. Ká l'Èkó wọ́n ti ń ṣe ní lágbé ṣé wọn ò rí distance ni, ṣé wọ́n fẹ́ k'Aláàfin ó fò ni. But event tó wáyé nínú Ọ̀yọ́ kò sí ní tó bàdé bí bàbá bá gbéra. Ẹ̀yin èèyàn mi, aago 9 ni ká ti débẹ̀, àwa débẹ̀ láago 9 ká débẹ̀ láago 10. So, Ladigbolu already seated, while the program indicated that the Alafin was expected at 9:55 a.m. Ètò bẹ̀rẹ̀ láago 9. Á pa àwọn àlejò pàtàkì, á ṣàwẹ́wà nǹkan by 9:55. Aláàfin gbọ́dọ̀ jókòó kétò dẹ̀ gbéra sọ láago 10. Because Aláàfin ò lè jókòó kẹ́ tó sọ pé ń retí àlejò pàtàkì kan, kò sálejò pàtàkì tó tún jẹ́ Aláàfin lọ níbẹ̀ yẹn o. So, k'Aláàfin ó jókòó kétò bẹ̀rẹ̀ ni. The university lecturer alleged that the monarch did not arrive until 12:20 p.m., forcing guests to wait for more than 3 hours. 12:20 ni bàbá tó dé. Ó yẹ kán ti débẹ̀ ní 9:55. Okay, he said, and I quote, "In other words, people, including yours truly, were kept waiting for over 3 hours before the event finally took off.
Perhaps it wouldn't have mattered much had other important and very activities, including cultural dances, were allowed to fill up the gap pending the Alafin's arrival. But no. Ṣé mọ̀ páwọn ètò kan ń bẹ tí kò gba àwàdà, tí ò gba awẹ́wà, níbi táwọn professor, àwọn doctors, àwọn baristas, àwọn politicians ńlá, àwọn èèyàn ńlá láwùjọ tí wọ́n ti fẹ́ minimize time wọn, tán ní other programs tán fẹ́ attend sí. Kéèyàn kan wá dúró kó sọ pé òun comedian, òun crack jokes, wọn ní mind wọn ní dá lóhùn. Bí ìgbà tẹ́ ń mú wọn ṣeré ló ṣe máa rí, because n tán bá wá serious program ni. Kí wọ́n ó ṣe program wọn kan dẹ̀ máa lọ, n táwọn bá wá tí wọ́n nìyẹn. So oríṣiríṣi ètò ní ń bẹ nínú ètò tó yẹ kí wọ́n ṣe, but àwọn organizer sọ pé rọ́, ojú kábíyèsí wọn ti gbọ́dọ̀ ṣe. Ńgbà kábíyèsí bá dé tán ti jíjó òbílẹ̀ tán, ṣẹ́pà àwọn tó ti prepare ijó òbílẹ̀ pé kán tó wá tún mi ìjó ni. Gbogbo àwọn ètò tẹ́ ti fílẹ̀ pé kán lè fi dá kábíyèsí lára yá o, kó lè mórí owó o. Ṣé ọ̀ràn pé kí wọ́n múná lọ tá a bá ń ṣètò ni? Sọ́ràn ni NEPA. Sọ́ràn ni NEPA. Wọ́n ti jẹ́ tó sì òfojúgun gbá ní ìsìn. Gbóńlélèjì kó jí o ti fojú egbò sódò. Gbẹ́jì ẹjí mo ti fojú egbò sódò. Ilé ọ̀gbẹ́ni. So now irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ó ti wà létò, ó ti ní àtẹ̀lé, jẹ́ kìkì ní wọ́n wálẹ̀. So wọn ò jẹ́ kán láǹfààní àti sàwọn nǹkan kan. Now bàbá ń tẹ̀síwájú, ìyẹn Professor Omobewaji, everyone was kept waiting and wondering what could have taken the monarch that long to attend to a great honor bestowed on the revered throne of the Alafin and ancestry. The professor said what disappointed him most was the absence of an apology from either the monarch or his representatives. Unfortunately, not a word, unfortunately, not a word of apology for the lateness of the Imperial Majesty and his entourage, either by his spokesperson or directly by his Imperial Majesty. Kò sí nǹkan tó bá dìjú. Spokesperson tó wá bọ́ sórí newspaper nísìnyí, tí ń kọ, tí ń dìbọ́ǹkì, tí ń àtàkì professor. Ntọ́ yẹ kó kò bẹ́ẹ̀ ọ bọ́nu ilé kọ̀ bọ́. Gbólóhùn kékeré. Ẹ má bínú o, ẹ̀yin màmá wa, ẹ̀yin bàbá wa, ẹ má bínú o, kábíyèsí ni o, wọ́n ń ṣe nǹkan ni o, àbí o, àwa la dá kábíyèsí dúró, tàbí o, nǹkan kan báyìí ló dá kábíyèsí dúró, tàbí sábàbí ló dá kábíyèsí dúró. Ẹ má bínú. Àtẹ́wọ́ ni wọ́n fún kábíyèsí, ariwo ni ó gbà kábíyèsí o. Kí ló tún ṣẹlẹ̀ sí nẹ́tíwọ̀kì wa báyìí? Okay, ó ti padà. Kábíyèsí o, ariwo tí ó gbà gbọ̀ngàn nìyẹn. So kò sí kankan, everybody ló máa rẹrú sínú. Ọmọdé ló lè jókòó wákàtí mẹ́ta kó pa wọn ń ṣe fàájì, kó pa wọn ń ṣeré, kí sáwọn àgbàlagbà tán níbi lọ, táwọn náà jẹ́ nǹkan kan fúnra lára wọn. Torí pé ọba jẹ́ nǹkan, àwọn èèyàn míì náà ò jọba, ṣùgbọ́n wọ́n jẹ́ nǹkan nú ayé. So now, but as a teacher of culture, a proud Yoruba, and an advocate of our rich African cultural heritage, I found that rather strange and incomprehensible. Professor Nisoro, Da Silva argued that while such behavior had become common among some politicians, it should not be associated with a foremost Yoruba monarch. He said, and I quote, I do know that many uncultured Nigerian politicians who have refused to outgrow their adult delinquency regularly do that a lot and take the people they are meant to serve for granted. However, may I say in all humility
it is least expected of a foremost Yoruba monarch, a significant institution that embodies Yoruba cultural values and the requisite discipline. To whom much is given, much is required. Again, in all humility, I stand to be corrected. As at the time, I stand to be corrected. Bàbá Professor, wọ́n parí ọ̀rọ̀ wọn rest kéèsì wọn. N tí mo fẹ́ tẹ̀síwájú tẹ́lẹ̀ ni ìwé ìròyìn tó gbé jáde ó ní as at the time of the filing this report, Ọba Owoade, who is currently on vacation to Manitoba, Canada, where he resided before becoming Alafin, could not be reached for comments on the professor's condemnation. Ṣùgbọ́n mi wá ní ọ̀rọ̀ tó jáde láàfin tèmi o, ní ọ̀jẹ̀ ń fẹ́ lọ bẹ̀ tẹ́lẹ̀. Ṣùgbọ́n kẹ́ ẹ má rò pé báyà mo gé nǹkan kan sẹ́yìn ní ọ̀fẹ́ jẹ́ ń sọ. Ẹ mọ̀ pé bàbá yan gúgúrú ẹlẹ́nu òfé làásù. Kọ́mọ̀ pé gbogbo gúgúrú ló ti tán gba Awíkonko ó ti ṣàbòsí ńbẹ̀ o. Nǹkan kan bẹ́ẹ̀ yẹn tó yẹ kó sọ̀rọ̀ nípa ẹ̀. Ó ṣàbòsí. Awíkonko ìsalábòsí. Mi ìsalábòsí o, ẹ bá ń wo náà yìí o. Ẹ bá ń wo. So, ó yá sí media secretary wọn, ó yá sí lọ́wọ́. Kì í gbé release press release. Gbogbo ọ̀rọ̀ dẹ̀ ní máa ń fẹ́ tààkò. All right, press release. Ray, Alafin not arrogant, but considerate, visionary. Tí wọ́n bá wà visionary, ó gbọ́dọ̀ wà time conscious. Alafin wálé láti Canada. Ìlú tán ti ń gbé láìmọye ọdún, ìlú ètò ni, ìlú àkókò ni. So, ẹ má jà pàjá lọ́bọ̀ fúnra wa. In response to the reckless accusation and unbecoming remarks by Professor Ademola Omobewajida Silva, ẹ já béèrè lọ́wọ́ mídíà èdè Aláàfin pé ká wá ní kò tiẹ̀ respond sí ọ̀rọ̀ tí bàbá yìí sọ pé ṣé kò ní gbélé ayé ni, àbó bu Aláàfin kù, àbó dínkù nínú ntálàfin máa jẹ́ tàbí ntálàfin ti jẹ́. No, because àwọn ọmọ pé gbogbo ajá tó bá gbóni lọ́nà ọjà kọ́ là á dá lóhùn, gbogbo ọ̀rọ̀ ló lésì, ṣùgbọ́n gbogbo ọ̀rọ̀ kọ́ là á fèsì sí. Wọn ò kí ń fẹ́ kí nǹkan kan ta sí wọn lára ń bẹ̀ wọ́n torí ìgbéraga tí wọ́n claim náà sì ni. Ìgbéraga ọkàn, èmi mo tó báyìí, èmi mo dà báyìí. Wọn ò fẹ́ gbà wípé ìtẹríba iní mú yàn débi tó dáa. All right. It is with a deep sense of duty, ìbòpọ̀, to truth, culture, and decorum that this response is offered regarding the unfortunate and reckless remarks credited to Professor Ademola Omobewajida Silva concerning the purported late arrival of the Alafin of Oyo and the Titan of Yoruba land. Ìbòpọ̀, Karamọ́pọ̀, and the Titan of Yoruba land, His Imperial Majesty Ọba Engineer Abimbola Akeem Owoade I, to the inauguration of the Alafin Institute of Yoruba Studies at Emmanuel Alanyade University of Education, Oyo, to reduce a sacred institution. Ṣé wọ́n reduce ẹnu? A custodian of Yoruba civilization and a monarch of global reference to the object of public ridicule over time is not only intellectually lazy, it is culturally injurious. So, kò sí nǹkan tá a fẹ́ lẹ́nu ẹnìyẹn náà ju ti ń sọ yìí lọ. All right, the accusation that, and I quote, Alafin came 3 hours late betrays a fundamental ignorance of royal protocol and institutional coordination. Kò síbi tí ò sí protocol, kò síbi tí ò sí coordination. Bóńgbà bá ṣe pé bẹ́ẹ̀ láṣẹ bá pé, bóńgbà bá ṣe mú bẹ́ẹ̀ láṣẹ bá mú. Cause it demand the sorry, my brother. No matter how you want to put it. Cause it demand here. Tọ́lá àwọn tó wà lórí ìjókòó wọn ìṣẹ́gbẹ́ ti wá. Bó bá jáwọn ẹgbẹ́ wa ní àgbẹ̀ kábíyèsí ní lólẹ̀ ọba ni. All right, for the records,
The original schedule proposed by the university indicated 11 a.m. as the time for His Imperial Majesty's arrival. However, prior to the commencement of the event, the Director of Administration of the Alafin's Palace, who was the official interface between the palace and the university, formally communicated that the Alafin will be arriving with other paramount obas who were traveling from outside Oyo State. Consequently, it was unequivocally clear that His Imperial Majesty entourage could not arrive earlier than 12 noon or 1 p.m. Now, kí n sáré béèrè lọ́wọ́ ọ̀gbẹ́ni yìí wípé ńgbà t'Aláàfin ó meet President Bola Ahmed Tinubu ṣé àárọ̀ l'Aláàfin gbéra kúrò ní Ọ̀yọ́ ni tí wọ́n sì lọ Àbújá àbí wọ́n ti délẹ̀ s'Àbújá? Àwọn ọba tí ó tẹ̀lé Aláàfin lọ sírú program bẹ́ẹ̀ tán dẹ̀ mọ̀ pọ́nà wọn jì tán dẹ̀ mọ̀ pé iye aago báyìí náà fi program sí, they can as well come earlier ní ọ̀kọ̀la kí wọ́n sì sùn lọ́yọ̀ọ́. Hòtẹ́ẹ̀lì ńláńlá pọ̀ lọ́yọ̀ọ́ tán lè sùn mọ́jú. Gbogbo African time yẹn a gbọ́dọ̀ eradicate ẹ̀ kúrò ní society wa. Káwọn èèyàn kan ó dé earlier, kan stick to time, káwọn èèyàn kan máa dé ńgbà tó wù wọ́n. N tá ń sọ fáwọn tó tètè dé yẹn ni pé káwọn náà mọ́ tètè dé ńjọ́ mẹ́ẹ̀ kì í jẹ́ ká tètè rí nǹkan ṣe. Ó máa ń fọwọ́ aago nǹkan sẹ́yìn. Ìgbà tẹ́yìn bá dé time tó yẹ ká dé, tí mo dé time tó yẹ kí n dé tẹ́ni dé time tó yẹ ká dé, everybody dé time tó yẹ ká dé, á tètè rí nǹkan tó yẹ ká ṣe, á tètè close ẹ̀ as early as possible. Kò sẹ́ni tí ń lo àmì fàágùn fún nǹkan mọ́. Èrí tá a bá fẹ́ ṣe patí, kódà ká fẹ́ sọmọ lóòkọ́ gan. Láyé àtijọ́ látàárọ̀ kùtùkùtù làwọn èrò ti máa dé. Nílé ìyá ọlọ́mọ, nílé bàbá ọlọ́mọ, wọ́n kọ́kọ́ jẹ ẹyin àti búrẹ́dì, wọ́n kọ́kọ́ jẹ iṣu àtẹyin, wọ́n kọ́kọ́ jẹ àsáró, wọ́n kọ́kọ́ jẹ wà, wọ́n kọ́kọ́ jẹ mọ́ínmọ́ àtẹ̀kọ, wọ́n kọ́kọ́ jẹ oríṣiríṣi nǹkan ìpanu. Especially àwa tá a wà nílùú òkè, àwa la mọ̀ ń ṣènáwó o. Láyé àtijọ́ ọjọ́ mẹ́ta la fi sòkú. Ọjọ́ Thursday làwọn yóò ti dé. Wọ́n ti pọ́n kọ sáàrin ọ̀dẹ̀, wọ́n máa súlẹ̀ látọjọ́ Thursday. Friday rọ́pọ̀ bí ìgbà tán fẹ́ sòkú gangan, Saturday gangan sì lòkú. Lọ́jọ́ Friday yẹn ẹ̀kọ́ àtọ̀lẹ̀ lẹ́ẹ̀mọ̀ jẹ. Ọdọjọ́ Saturday kẹ́ tó jẹ ràgó. Àwọn ará Èkó, àwọn ará Ẹ̀gbá ńlọ là wá lójú lọ kọ́ wa pé wasting of money gbogbo rádaràdá tẹ́ ń ṣe, ìfàkókò ṣòfò ni. Àwa tá ti bẹ̀rẹ̀ kó mọ látàárọ̀ tá ti mọ̀ ṣe tá mọ̀ sọ táwọn èèyàn mọ̀ oríṣiríṣi oúnjẹ. Àwa náà bá kásà àwọn ará Èkó, ará Ẹ̀gbá tí wọ́n fi ìkómọ sáago 4. Ẹnìkan kan ò ní tàtà ládago 4. Ńgbọ́ bá dago 4 ńgbà tá a bá ti sọ ọkọ̀ ọmọ tán, ẹ ra bá wọn pákéjì ẹ̀ jollof rice, ẹ bá wọn pákéjì ẹ̀ sínú take away, inú nylon ẹ fi kóòkì kálukú lé lórí. Wọ́n sì jẹ Pepsi lẹ́yìn mọ́ tó wọ́n dàbí ipa àpolówó tàbí mọ́ọ̀tì. Gẹ́ẹ̀tì bá wọn fi orí ẹ fàlẹ́ kálukú lọ́wọ́. Kò sí àjẹjù àjẹranjú, kò sí àjẹ lẹ́ẹ̀mejì kéèyàn kan gba 3, èèyàn mọ̀ mí ń bẹ́ẹ̀ lé ẹ bá ń kó irọ́. So gbogbo àwọn nǹkan yẹn ó ti jẹ́ kí àwa tá a jọmọ̀ ìlú òkè náà káwa náà wo pé báwọn ará Èkó ṣe ń ṣe ìlọ́dà láàrin wákàtí kan wákàtí méjì àti sọmọ lóòkọ tán. Ńgbà wọ́n sì ti fa pólíbàgì lé ọ lọ́wọ́, ìmọ̀ tó tún kù tó tún fẹ́ máa dúró wò. Àbọ̀rọ̀ bó ń jẹ inú àwo làbọ̀rọ̀ sọ pé bọ́yẹ̀ kù nǹkan mímu. Rọ́ wọn ti fún ọ ní mímu. Jẹ́ ń tọ́ jẹ́ kọ́ ọmọ fà lọ́lé, bọ́ bá sì wọ́kọ́ jẹ́ tọ̀dọ̀ ẹ̀ńbẹ̀ kò sẹ́ni tí ó wojú ẹ̀ mọ́ ò ti jẹun. So n tí mo ń gbìyànjú àti sọ ni pé everybody ló ti wà time conscious irrespective of your position, because position ẹnìkan ò yẹ kó dá ìránṣẹ́ kan gbọ́dọ̀ díkejì lọ́wọ́. Òwò kì í fún òwò lọ́rùn, ẹ̀fọ́ gbọ́dọ̀ lẹ́fọ̀ọ́ nú àwo, tẹ́nìkan gbọ́dọ̀ disturb ẹnìkan. It reduces the cost. God bless you sir, God bless you ma. Gbogbo owó tá ń waste lọ́wọ́ wa bá yẹ agbápò wa la bá rearrange ara wa, a rearrange life wa. Kò sí tó ní ká má rearrange African time
tí gbogbo a máa ń pariwo African time ni ẹ mọ̀ ọ̀rọ̀ Nàìjíríà African time ni kò yẹ kó wáyé mọ́. So now Paramount Obas were traveling from outside Oyo State. Consequently, it was made unequivocally clear that His Imperial Majesty entourage could not arrive earlier than 12 noon on 1 p.m. or 12 noon or 1 p.m. Kò yẹ kó rí bẹ́ẹ̀, ó yẹ kó wá specific. This is not an attack, but the truth. So this communication was not an afterthought. It was made deliberately and in good faith to enable proper planning. Nígbà yìí ṣe pé program yẹn kọ̀la ni wọ́n invite yín. Wọ́n ti invite yín ti pẹ́ ẹjọ́ mọ́jọ́ ni. There is no proper planning tí ó yẹ kó wáyé before ọkọ̀la, before ọjọ́ program. Bàbá ń sunkún ẹja máa ríran. Bí kàbá rojọ́ ẹ̀ka kọ́ ni ó dáa. Wọ́n máa ń pè èèyàn lábì fúnra rẹ̀ kóńtọ̀ náà máa try láti kó fún rẹ̀ ńlẹ̀. Wọ́n máa ń pè èèyàn ló lè kọ̀ yẹ kó tún máa gbọ́ ọmọ ẹran jó. So gbogbo àwọn nǹkan yìí àwa gangan lè avoid ẹ̀ fún kábíyèsí, àwa tá ń tẹ̀lé kábíyèsí, àwa la fojú Aláàfin gbolẹ̀. Yes, because àwa gangan la nígbéraga, òye ti yé àwa kan pa Aláàfin gangan kọ́ ló tún nígbéraga. Tàbí ká sọ pé ìgbéraga ran ìgbéraga lọ́wọ́. Ṣùgbọ́n ìgbéraga tí ní ń ṣàkóbá ọ̀rọ̀ fálásálàfin. Kẹ́ mẹ̀tọ́ kẹ́ mọ́ ṣe, kẹ́ mọ́ sọ pé nítorí pọ́jà láàfin àbí nítorí pòsíṣàn táláàfin wà ní ó jẹ́ kẹ́ lè ṣe nǹkan tó tọ́. Kò bìlítù Aláàfin, kò bìlítù pòsíṣàn yín, kò bìlítù Ọ̀yọ́. Yóò fi hàn gẹ́gẹ́ bí ẹni tó ní ẹ̀kọ́ tó níwọ̀ ọmọlúàbí ni. God bless you, sir. I'll always watch you from Woolwich, Arsenal, UK. God bless you, sir. God bless you, sir. So now, wọ́n ní àwọn tí wọ́n lè tò ń làwọn jọ sọ̀rọ̀ ń tùbí nùbí gbé ìgbà tó yẹ k'Aláàfin ó dènù yóò lè fáwọn láǹfààní láti múra dáadáa bó ṣe yẹ káwọn múra. To therefore feign surprise and launch into public castigation is either willful disregard of facts or a deliberate act of provocation. Mi rò pé professor lè dédé ní intention láti provoke either Aláàfin or the position of Alafin. Mi rò bẹ́ẹ̀. So the palace does not move in isolation. When the Alafin moves, he moves with the dignity of Ọ̀yọ́. With dignity of Ọ̀yọ́. What are we saying? Kí là ń sọ, kí ni ń sọ? A ní ìsúnṣe dín kan, olójú ọdún yìí gan kò yé èèyàn bó ṣe rí ni, àrò ẹ̀yìn lọ́rọ̀. À ń sọ̀rọ̀ lálùdé, ọ̀ ń sọ̀rọ̀ lálùpọ̀n. In tó ṣẹlẹ̀ nínú Ọ̀yọ́ náà lẹ tó ń gbé dignity Ọ̀yọ́ náà lọ sínú Ọ̀yọ́. Ṣé Fọláyan ò wúlò lájò láti gbọ́ pé ilé bàbá ẹni láti gbé Fọláyan ti gbé yẹ ni. Ọlágbára o. Okay, with the dignity of Ọ̀yọ́, with the council and often in concert with other crowns. Àwọn other crowns yẹn bẹ́ẹ̀ bá létò dáadáa wọ́n lè dé ẹ́líà. Báwọn ọgọ́ ọba lówó hòtẹ́ẹ̀lì Aláàfin lè gbà fún wọn. Ọọ̀ni a máa ṣe bẹ́ẹ̀, àwọn ọba kan náà máa ṣe bẹ́ẹ̀. Wọ́n fẹ́ gbà ní wọ́n lọ́ fẹ́ gbàlejò, àwọn náà ni ó tún gbabi tí wọ́n sùn. That is bàbá dáṣọ fọ́ọ̀lì apáláró ni. Ok, mo fẹ́ kẹ́ ẹ sìn mí lọ òde, agbára yín ò sì gbé òun rèé. Ọọ̀ni a máa sponsor àwọn ọba lọ òkè òkun. Tó bá wù wọ́n káwọn pẹ̀lú àwọn orí adé ó jọ attend the program. So kò sẹ́ni tó sọ pé k'Aláàfin ọmọ rìn pẹ̀lú àwọn orí adé. To expect an imperial procession to conform to a timetable designed without full consultation is to misunderstand both monarchy and courtesy. Well, iṣẹ́ àti wá Ọ̀yọ́ lẹ rí òun. Báwo lẹ ṣe máa sọ wípé imperial procession kò yẹ kó conform to a timetable,
kò sẹ́ni tí ó yẹ kó conform to a timetable. Queen Elizabeth ìgbà mi ò rí ẹ̀ kò kí ń kọjá àkókò. Executive Amẹ́ríkà ò lè sọ pé wọ́n fẹ́ ṣe nǹkan ní 10 o'clock kí Trump máa bọ̀ ní 11 o'clock. Prime Minister United Kingdom kò ní fi ìṣẹ́jú méjì létọ̀dọ̀ ẹ̀. Prince Charles wọn ò ní sọ pé wọ́n fẹ́ ṣe nǹkan ní 10 o'clock ní United Kingdom kó wá sọ pé torí pé òun ti jẹ́ Prince Charles ó dàgó méjì kóhun tó máa bọ̀. It's not done anywhere. Leader leads by example. Káwùjọ wa tó dá inú ilé wa ló gbọ́dọ̀ kọ́kọ́ dá. Reality. So, Professor Da Silva is not the convener of the event. Kò túmọ̀ kó dídán gbà tó bá jẹ́ convener of the event. So far tó náà wá invited. Ẹni tí wọ́n bá invite lè sọ̀rọ̀. Pẹ̀lú nonsense wo lélẹ̀. Báwo lẹ ṣe máa dá wa jókòó? Wọn ò bá ti sọ̀rọ̀. Ká nígbà tálàfin ò tí ì dé wọ́n àlà àwọn convener jẹ́ kí ètò míì ó máa lọ. Ṣé mọ̀ pé ojú ò ní oúnjẹ méjì ju ìran lọ. Aláàfin ò tí ì dé but àwọn program ti ń tẹ̀síwájú. Lọ́kàn wọn tẹ́ bá ní program 10 àbẹ́ ní 20 programs tàbẹ́ ní 20 items lórí program yín. Wọ́n dẹ̀ ti ń ṣe mẹ́ta lọ ń bẹ̀ wọ́n ti mọ̀ pé mẹ́ta yẹn ti dínkù. Ìgbà tálàfin bá dé ní tó bá kù ni wọ́n ó ṣe. Wọn ò ní mind. Bọ̀ ká wá gbọ́wọ́ lọ́wọ́ kí gbogbo nǹkan ó dúró stand still in tó ń bí wọn nínú nìyẹn my brother. Ó gbé ìbò ọmọwé kọ lóòótọ́ lágbèkalẹ̀ tó dáa ṣùgbọ́n wọ ọmọlúàbí ló nù ọ́. Anybody tí ó bá ti wà considerate tí ó wo ara ẹ̀ dáadáa kó tó sọ̀rọ̀ tí ó consider others kó tó hùwà ìwọ ọmọlúàbí ló nù ú. Because professor tá ń sọ ìjọ Aláàfin lọ. Àgbàlagbà professor Ọmọbẹ́wàjí àgbàlagbà ni wọ́n. Professor tí mò ń wò ti lé ní 70. So academically wọn ìṣẹ́gbẹ́ Aláàfin. Mi rò pé Aláàfin lè dá Ṣèyí Mákindé dúró wákàtí kan. Ṣèyí Mákindé ó sọ wọ́n ó ṣètò tán bá fẹ́ ṣe ni o. Ṣèyí Mákindé ò lè dúró 30 minutes síwájú Aláàfin ó máa dá dúró àbí kan sọ pé kí Ṣèyí Mákindé sọ pé kí ló dá program wa dógán ní Aláàfin ń bọ̀ lójú ọ̀nà ni òun tàn ọ́ tẹ́ o ẹni tó sọ gbólóhùn yẹn ọ̀tẹ́ iṣẹ́ gbọ́dọ̀ bọ́ lọ́wọ́ ẹ̀. Ẹ má jẹ́ àfọlájiyọ̀ ẹ já ṣe gbogbo nǹkan bó ṣe yẹ ká ṣe. Okay, Professor Da Silva is not the convener of the event. He was not part of the protocol team and so fucking what? He was not privy to the correspondence between the palace and the university. Kò dìgbà tó bá jẹ́ bẹ́ẹ̀. The honourable and scholarly part therefore would have been no inquiry from the organizers before rushing to the marketplace of public opinion with insults. A professor of repute is expected to embody circumspection, research, and restraint to substitute these virtues with uncouth outbursts is to erode the very intellectual authority one claims to wield. Okay, accusation without verification is slander. Criticism without context is recklessness. And when such is directed at the home of Odùduwà. So, home of Odùduwà ni ètè Aláàfin náà báyìí. Because house of Odùduwà ńlá fi Ọ̀ọ̀ni. So, ààfin Aláàfin náà ti di home of Odùduwà. All right. And when such is directed at the throne of Odùduwà tí ẹni, it ceases to be commentary and becomes desecration. The Alafin is not a ceremonial guest. He is the Ikú Bàbá Yèyé, the symbolic and spiritual head of Yorùbá nation. Number one pé Ọ̀ọ̀ni ní spiritual head, làbọ̀ rẹ̀ ni. Spiritual head lẹ́pa Aláàfin yìí. Ó yìí sì sábọ́rẹ́ àbí? Ọ̀dà Ọlọ́run gbogbo wa lọ́wọ́. Spiritual head of Yorùbá nation is present at the inauguration of the Alafin's Institute of Yoruba Studies was itself
the highest endorsement the institute could receive. So ṣé institute náà fi pọ́nlé ní àbáláàfin àti ìtẹ́ Aláàfin? Arákùnrin ń gbé fúnra wọn. Ó rò pé institute náà fi pọ́nlé because institute ti dá dúró fúnra lára. Ó rò pé university náà fi pọ́nlé, university ti dá dúró fúnra lára. Aláàfin wọn fi pọ́nlé. Kókó àti ìtẹ́yìn ọmọ parun forever. Nígbà táwọn akẹ́kọ̀ọ́ bá ń kẹ́kọ̀ọ́ kan lóko Aláàfin kó lè wà foreseeable future ni. Kò ní nǹkan kan tó fẹ́ hard mọ́ university itself. N tó lè hard mọ́ Aláàfin àtọ̀yọ́ ńlọ́wà. So now, to be present at all, despite a demanding imperial calendar and the logistics of moving with other royal fathers, is a statement of commitment to Yoruba education, culture, and scholarship. Ẹ bá ń sọ fọ́kùnrin òǹkọ̀wé pé kò sẹ́ni tí dúpẹ́ lọ́wọ́ aláṣekù. Àṣetán ló lóore yẹn. What doing well. Bẹ́ẹ̀ bá ṣe ẹ ṣe. Bẹ́ẹ̀ bá lọ ẹ sọ pé ẹ lọ. Bẹ́ẹ̀ bá ní lọ ẹ sọ fún management pé a lè wá o. Ètò pọ̀ ńlẹ̀ f'Aláàfin o. Bí Aláàfin ti níbi tán fẹ́ lọ lọ́jọ́ báyìí. So ìyẹn ń jọ̀rọ̀. Gbogbo eléyìí ò sí nínú ọ̀rọ̀ mọ́. Kò ní túmọ̀ medicine after death ni. Wọ́n ní ó wá jẹ sàárà ọlọ́jọ́ wọnú. Epo wọn béèrè lọ́wọ́ rẹ ní àbíyọ̀. Ẹ̀yin náà wọ́n fẹ́ fi pọ́nlé. Wọ́n sì fẹ́ kí gbogbo ètò sojú Aláàfin ni. Kọ́ má di daria. Nígbà tá Aláàfin bá dé, ètò tí ó kù lẹ́ òní tó nǹkan mọ́. Tẹ́ fi máa wá sọ wípé nígbà tí wọ́n mọ̀ pé àwọn ó ti ṣètò wọn, kí ló dé tán kúkú invite Aláàfin. Torí ẹ̀ wọ́n ṣe dá gbogbo ẹ̀ dúró. Wọ́n wá dá gbogbo ẹ̀ dúró, wọ́n dá àwọn orí olórí dúró, wọ́n dá àwọn àgbààgbà dúró. So, ó wá ní okay, imperial calendar and the logistic of moving with other royal fathers is a statement of commitment to Yoruba education, culture, and scholarship. Must we now demand that the custodian of our heritage abandon royal procedure to satisfy individual impatience? Tó wá jẹ́ Aláàfin wọ́n dá jókòó bẹ́ẹ̀. What will you say? Tálàfin jókòó wákàtí kan tí wọ́n tètè bẹ̀rẹ̀ program. Kan wá ní kí ló dé kan náà ń dúró de